Wale. You only Baba. Ashe Baba. O se adaji o gba o. Ashe Baba. Emi lo de. Baba. Iyale mi lo fi oro kan jewo loju mi. Iyale re. O ni awon mo tohun. Won ma fa omo temi lowo soke lojo waju. O le awon mo to ni ofo omo re lowo soke. Then. Sa ro lo ma ti eni. Eyin na so be ko ye mi fun o. O wo were nu. In gbadun re. Mo wa joko mo wa ro itumo oro yi mi ni eh. Awon mo ti a fa omo temi lowo soke. A je ko birin yo ro nkan ara pelu mi. Baba mo fe ke gba mi. Mo fe ki awon omo ti e ko toro je lowo omo temi ni. Ki je pa awon mo ti e lo ma fa omo temi soke. Mo de mo pe e ma gba. Ori re pe bi alajo somolu to da ma dodo ira keke. Eh abi amagidi ni wo. A je pe le agba ni wo ti jade. Awon iya mi won fowo yo boke momo won ti ko fi pomo won lewe olodun je ko pomo wa lewe ase baba o ase asiku to ba ye ko je omo iku ni opo lewe ase o e bo se danu ma gbo omo ti na wa yojo mo re lo ase gbogbo gbo bayi lowo yojuri ah iwo olodun ni baba ngbejo ni ah omo se o atato iyodo ogun ti o je were lo ku kan o kan re wale bomo de ba koyana agbalagba fi tan ba lo omo mi o kan re bale ko mo je o ti e lo ni ase sogbo titi irole mo pari ise re sogbo mo pari ise lo le baba lo ni ki mu wa asowo n gbo ise le ju won si ma mu wo ma mu wa kan fi nkan go fa le nu awon to ba ja le ju ni mo ni won mu se nsa nsa kan kan wa kan to fa le nu si won si fa ta nsa kan ju so mi to fa le nu si Ejo ta lo ma ri owo lori ori aga nbe ta ni owo owo ori ewo iru pe so iru ibere wo le nbe lowo won yen na temi bi won e mo pe in so ti won ni sa mo fowo sori tia mo bi owo lori eh mo tun do ile oni mo bi awa meta la wa nu ile se te ba ti en fi abuku kun emi so ti yo ke tun fi abuku yo ko yo niya ah kina ta mo ran so bayi na ibo awa meta pere la la wa nu ile e won lo te so yi ko da o ko da te ba le yo wa yi soro o emi o ruwo kan kan ma da won lo mo je yin chayin le gbowo ni kina fe fowo won se elo elo lo won lo din na baba ha iyo ni ya tun lo senu ni e tun complain iwo mo kunrin yi kase kase ah ah iye ma gba mi ke ah wen lo ta lo fi sibe o ni na o le ma din na emi ti o wa re e pa o be lo wo lo mi ki mo fun e ah iwo ma kunrin o ti mu gbo emi mu e mu gbo wa la o ti ta ba re yo so fun yen gbo e sa gbo wo si ni e gbo wo si te ko di aye bara si yo ni ya e gbo wo si ni mo mi ejo ewe ma bi mi e mo ma ejo ah o disappoint mi ma eh o disappoint mi kini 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 o fe ma dam lams se ro kan na ko wo sa emi mo gbe re ita mi mo gbe sa yo nwo bi ni mo wa gbo wa bi se ta bere ba se mi se ki fi sibe yen ko emi se mistake ah se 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 mistake ori emi o pe emi owo mo mi e ma bi ni ojo eh ah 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 se mo pe wo shira wu yi sa iwo la la o lo ade da fun yin mo mi e pe e sa se bayi mo mi e ma soro se ti gbo se ri baba yi mi o mo nkan to ko gbo yo ti wa mu gbo mi o ko ye mi o se mo pe owo yara mi lo ti tu o bẹ si tẹlẹ tun gbe mo ni kilo de o tun bo wa sodo yin mo ni aso ri mommy gẹgẹ bi o le ni to ba ti en fi wo sile mi so ti yẹ ko tun fi lo mommy
Mo se mo ye gbo wa yara yin mo se mo je sare tele mo mi ejo e gbo e ri dagba yawo oju ode ni tin e ku wa je pe to ko ba nje tolorun olorin ni yin e ni pada diru so ti eyin mo mi mi ejo ma ba won wi so ti eyin wa ton wu yen ma je ko mo pe eyin o ki se ru e o ti ni ba le le kan o wu ru wa be ma je ko mo ah mi ji owo. Tin ba fe owo ma toro lowo e bele nta se kini mo fe fi owo e se lo loko sinu nto ko dani to lohun wa owo emi ah bonza la sinu eniyan ko la fi nse ara aye ero to tinu eni jade lo pajogon si wa lagada ti ale ti awo e pora popo ye yin si ah ekule o Banke. Akule ma. Kabo. Yes. O mo po ma so je ale ni. Mommy. E fe ma wo ago fun mi nuno iwo le ni. Fi ha ni je mo. E gba mi. Te bi ba pa yen bo si kitchen ke so je te ma je. So ni gba ti ba de ki to so nje fun yin ni. Ori be iwo lo ye ko ma so je ba ma je. Eh, greeting temi ni. O da o. Ti e ba mo pe bi ba pa yin e bo si kitchen ke sun je tenu yin emi o si omo do yin so ti ye yin bo se fe yin no fe mi na orogun le mi ati yin o de fe mi wa si le pe ko ba so omo do for anybody te ba mo pe ba pa yin e bo si kitchen ke lo si de ba ki le sun je e o beta ke je fe bi yen ko pa yin ku o ka de ka si ni moju o je te ma je mo ti rada ni yen so ti ye yin Thank you.